ẹ kú dédé ìwòye ẹ̀yin èèyàn wa ìròyìn Yorùbá rèé tó ń dé sí ti ìgbọ̀yìn láti iléeṣẹ́ YNN Segun Pryme lórúkọ tèmi. Ìròyìn tọ̀sẹ̀ yìí ẹ̀jẹ̀ àṣẹ ń kọ́mọ́kóbó ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ nítorí wípé àròjọ mùsùlùkùn a ó bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà tá a ti ń gbóríṣiríṣi nípa àwọn akọrinta ní orílẹ̀-èdè ọ̀hún o ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí gbajúgbajà ògbóǹtarìgì akọrinta ní orílẹ̀-èdè Amẹ́ríkà o arákùnrin Kelani tí gbogbo èèyàn mọ̀ sí R.Kelly òun náà ló ń pè ní bàbá tọ̀ síbẹ̀ à ń gbọ́ báyìí wípé arákùnrin Kelani yìí ìṣe ló ń kó àwọn ọmọ lọ́mọ ó ń kó wọn sínú àtìmọ́lé nínú ilé rẹ̀ ó sọ ilé rẹ̀ di redemption camp fáwọn ọmọ bíi ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dínlógún títí wọ bí ọmọ ọdún méjìdínlógún ẹ wá rí pé nǹkan ń ṣẹlẹ̀ nílùú yìí báyìí ẹ dákun tọmọ yín máa ń ṣe ignition ẹ máa rọra o ẹ má jẹ́ kọ́mọ yín kó lọ síbi tí ọ̀gbẹ́ni R.Kelly ti ń gbé ṣeré o kọ́mọ yín má lọ di jíjí gbé kó má lọ di ọmọ tó ń tì mọ́lé ṣẹgbọ́n. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà yìí bákan náà la ti ń gbọ́ ròyìn nípa gbajúgbajà akọrinta ọ̀gbẹ́ni Usher Ramoni tí gbogbo ayé pè ní Usher Raymond o à ń gbọ́ báyìí wípé ọ̀gbẹ́ni Usher yìí ìṣe ló lọ ń bá ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ní ìgbà kan rí o ó lọ ń bá ní àjọṣepọ̀ àwọn méjèèjì wọ́n lọ ń ṣe kéréwà ibi tó ti ń gbé ṣe kéréwà yìí ó wá fún arábìnrin yìí ní àrùn herpes o eléyìí ó wá fà á kí Usher Raymond ó sọ bíi mílíọ̀nù kan dọ́là fún arábìnrin tó fún ní àrùn yìí ṣe rí tẹ bá ń gbọ́ orin Usher tó bá ń sọ wípé ẹ̀jẹ̀ ó jóná lẹ́rìbọn àṣẹ ó ń ju ọmọ ọlọ́mọ ni tó bá tún kọ yugari bá tẹ bá ń gbórin yẹn ọmọ ọlọ́mọ ló ń sọ fún wọn ó ti gbà á báàdì pàápàá ni kọ́lọ́n ṣọ́ àwọn méjèèjì o àti arábìnrin ọ̀hún pẹ̀lú arákùnrin Usher tó sọra rẹ̀ di Mr. Animashaun ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká sáré fẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà o níbi tá a ti ń gbọ́ ròyìn nípa gbajúgbajà akọrinta tiwa náà ní orílẹ̀-èdè ọ̀hún ọ̀gbẹ́ni àjẹ́ ọmọdékùnrin tí a mọ̀ sí Wizkid o à ń gbọ́ báyìí wípé ọ̀gbẹ́ni Wizkid ti gbé àwo tuntun jáde o ó pe àkọlé àwo yìí ní ohùn láti òdì kejì ìyẹn ló ń pè ní sound from the other side èmi kan ti gbọ́ orin yìí o bí mo ṣe ń gbọ́ orin yìí lára mi ń dún bẹ́bẹ́ lára mi ń tú kẹ̀kẹ́ orin yìí dùn ká má sọ míì ṣùgbọ́n ẹ má gbọ́ lẹ́nu tèmi a dá àwọn oníròyìn wa a dá wọn sí gbòòrò o a ní kọ́ lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n ṣe rí àwo yìí sí ẹjá bá oníròyìn wa bàbá no regret ẹjá bá wọn sọ̀rọ̀ bàbá no regret kí lẹ ní fún wọn lọ́jọ́ tòní. lójú ẹ̀ tẹ̀lé ń bẹ̀ yàrá lé èmi náà ní bàbá no regret gbogbo ẹ̀yin ọ̀tá mi gbogbo yín pátápátá ṣe é sáyé yín tí wàá bàjẹ́ báyìí ẹ̀yin tẹ́ bí mi ò lè méèkì ẹ̀ mo ti méèkì ẹ̀ o èmi mò ń ṣiṣẹ́ fún corporate America ìṣẹ́rin tí mò ń wọ táyà àti gbogbo náà báyìí YNN làwa ń ṣiṣẹ́ fún wọ́n ní ká béèrè nípa àwọn ará àgbòrò kí ló ṣe ń lọ pẹ̀lú sound from the other side kí ló ṣe ẹ̀yin wẹ̀rẹ̀ ẹ̀ pariwo sí wa létí kẹ́ ẹ tẹ́ màá bá yín sọ̀rọ̀ lọ ọ̀gbẹ́ni wa ń bí ọ̀gbẹ́ni wa ọ̀bọ̀ ìyàwó rẹ̀ mi ò gbádùn ó béèrè mi lọ́wọ́ wọn pé ẹ̀sẹ̀ fẹ́ẹ́ máa bá ẹ̀jẹ̀ ẹ̀ wò ó mọ̀ bọ́ ẹ̀jẹ̀ lọ bọ̀ wọ́n máa pa ìyá ẹ̀ lójú jẹ́ lóde fún mọ̀ bọ́. ẹ má bínú ẹ já máa bá ròyìn wa lọ. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà a tún gbọ́ báyìí wípé ilé ẹjọ́ ti dá ọ̀gbẹ́ni oníjọ̀gbọ̀n Simpson tó ń jẹ́ O.J. Simpson wọ́n ti tú sílẹ̀ o lẹ́yìn bí ọdún 9 nínú àtìmọ́lé kí dẹ̀ ló ṣe wọ́n ló jí nǹkan gbé nígbà kan bí ọdún 9 sẹ́yìn ọ̀gbẹ́ni O.J. Simpson àbá yín yọ o ẹ já máa bá ròyìn lọ. Lákòótán ìkànnú àwọn aláwàdà kẹríkẹrí tí a mọ̀ sí ìnàkí Áfíríkà gbogbo èèyàn pè ní Africanape a gbọ́ wípé báyìí ọ̀gbẹ́ni yìí ó ti ra ọkọ̀ bọ̀gìnì o ó ti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun kan tí a mọ̀ sí Range Rover kò yé yín Africanape ti ra kíni ó ra Range Rover ọ̀gbẹ́ni Africanape àbáyíyọ̀ ara rẹ̀ lẹ́ẹ̀fì lò ó ẹ dákun bẹ́ẹ̀ bá ní mo mọ̀ pé ẹ ní mọ́tò kan tẹ́ẹ̀ ń lò tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá nílò mọ́tò ọ̀hún mọ́ ṣe lè yá mi kémi náà máa fi ṣe kíni kí máa fi jayé káàkiri ẹ mọ̀ pé iṣẹ́ ìròyìn tí mò ń ṣe yìí kò dẹrùn rárá ẹ ṣàánú mi bó bá sì dé wípé mọ́tò ọ̀hún kò sí ní ọwọ́ yín mọ́ ẹ jọ̀wọ́ ṣé ẹ nílò dírẹ́bà bó ṣe dírẹ́bà náà ni èmi náà ó máa bá yín dírẹ́bà tó iṣẹ́ ìròyìn tí mò ń ṣe yìí kan ó ti fẹ̀kàn sún mi tẹ́lẹ̀ ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ẹ ṣé. Ìròyìn wọn ò lè jù báyìí lọ lọ́jọ́ tòní o ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ èmi ọmọ yín náà ni Segun Pryme ló máa rí yín ó dàbọ̀.